tó fi di pé ọmọ bí gbogbo bó ń ṣe wá mú Àbíkẹ́ lọ́dọ̀ yín tẹ́tí mọ́ òun gbogbo ẹ̀ mọ́ gbogbo bẹ́ẹ̀ ṣe ń dá sọ̀rọ̀ mo ń gbọ́ nǹkan tẹ́ ń wí èmi náà mò ń bá yín sọ̀rọ̀ ṣùgbọ́n ẹ̀ bọ̀ ni kó mọ̀ lọ bá yín lójijì ló jẹ́ kí n gbẹnu àlá fi bá yín sọ̀rọ̀ ó mọ̀ wù mí kí mo bá yín sọ̀rọ̀ ṣùgbọ́n tẹ́ ẹ bá ti pe àwọn gbólóhùn yìí mi lè ní àǹfààní láti bá yín sọ̀rọ̀ ọjọ́kọ́jọ́ tí ẹ bá ti fẹ́ bá mi sọ̀rọ̀ ẹ máa pa àwọn gbólóhùn yìí erin ṣíkòlò àṣíkòlò àbàbí òṣíkòlò mo fi ọwọ́ ẹ̀gbẹ́ kan mo pa àpáàdà. Mo sì ní kí n má bẹ̀rù mo ní kí n mọ́ fojú kí n mọ́ kàn mí balẹ̀ mo máa ń kán lọ́jà ọmọ akẹ́ ní jórí ẹ̀yẹ́kẹ́yẹ ìgbà ní jórí àdán orí àdán mọ́jẹ yìí ó elédùn mọ́jọ̀ká lọ́fún ó bó wá wá ní tí ò sí wàhálà fún mi báyìí tí mo rí tí tí wàá ṣe jù mí ọ̀rọ̀ máa ti máa tọ́jú rẹ̀ bó ni mo sọ kankan fún wọn ìnísọ̀ àmọ́ àpò ìgbogbo nǹkan tó ṣe mí ìmọ̀ pọ̀ rí ìgbà gbogbo ọ̀rọ̀ mi láwà díẹ̀ àánú tẹ́ náà ṣe mí ó ṣe mí àánú rẹ̀. ẹ kú pàdé ìwẹ̀yìn lẹ́gbẹ́ mi bí gbogbo náà láti mọ̀ pé kò yẹ ká máa pe ìpàdé pàjáwìrì torí ẹnì kọ̀ọ̀kan ló níṣẹ́ ẹ̀ tó fẹ́ ṣe nílé àti pé kí ni kó pàdé ọ̀hún gan-an. ẹ̀yin ọ̀kárí ọmọ wọn èmi mọ̀ pé pàdé pàjáwìrì ọ̀hún ó ń pè ká ẹ mọ́ bínú pé ẹ tètè gbọ́ àmọ́ kó lè bá a dáa yìí náà ni ẹ̀jẹ̀ àkọ́kọ́ mọ kíní kan ọ̀yẹ́ á fọ́ èèyàn jòyè àwòdì ọmọ rẹ̀ gbẹ́dìyẹ o torí gbogbo wa náà la mọ rògbòdìyàn tí ń tẹ̀ láàrin ìlú yìí tó lórí ọ̀dọ́ tí mú òtí orí nǹkan kan ṣe sí. ẹ̀yin àṣàmú aṣẹ́mi ló ń pàṣàmọ̀ ọ̀rọ̀ ọmọ. ìwọ ni. èmi ìlú mo fẹ́ sọ fún yín gan-an pé mo ti lọ bá kábíyèsí lórí ọ̀rọ̀ yìí wọ́n sì ti ṣàlàyé nǹkan kan fún mi ńgbà kábíyèsí sì sọ̀rọ̀ ìwọ lẹ́ni àkọ́kọ́ tí mo wí fún kí ló dé. nǹkan ṣé lóòótọ́ ni olórí ọ̀dọ́ ńgbà tó lọ rí kábíyèsí wọ́n ti wá sọ fún wọn tẹ́yìn náà fẹ́ ṣèpàdé ìdákọ́ńkọ́ lẹ́yìn tẹ́ ìjẹ́ káwọn ọ̀dọ́ yìí ká mọ̀. lóòótọ́ ló fún mi lábọ̀ tó o bá bọ̀ ọ̀dọ̀ kábíyèsí àmọ́ tẹ́yìn ní kọ́ ọmọ fẹ́ pàdé mi tí mò ń bá ọ sọnù. ó tiẹ̀ ti ra dáa bẹ́ẹ̀ ṣe pè pàdé yìí ó ti dáa náà lórí ọ̀rọ̀ yìí náà kí lẹ fẹ́ ká wá ṣe sí gan báyìí. olórí ọ̀dọ́ àmọ̀ràn tèmi ni o ṣe rí ẹjẹ́ àkógbóngbó ká sì kókùmọ̀ ká lọ káyà Àbíkẹ́ mọ́lé inú kó fìlú lẹ̀ àbí kó polówó yóò dé káàsì wá. olórí ọ̀dọ́ tí ẹ lọ́rọ̀ yìí ẹni tí ò bá sí ìlú yìí tí ò mọ̀ kan tí ń ṣẹlẹ̀ tí ẹ sọ pé ẹ̀gbọ́n pé ológbò ń jẹ tí tó ń jẹnu ni. adákẹ́ báyìí tí adákẹ́ ológbò mọ̀ ẹja kó ká lọ pa ológbò yìí ẹja pa o. ẹ wá sórí bíbẹ́ lóògùn orí fífọ́ ni tẹ́ ń pariwo ká lọ pé ológbò ìyá Àbíkẹ́ ẹni bá jọ lọ́dẹ tí ò bá rẹran panu gbómọ tó lógbò òun jẹ kó gba ilé ìyá Àbíkẹ́ lọ tèmi ò jù báwọn lọ. ẹ kú pàdé o èèyàn ẹlẹgbẹ́ mi. ṣe arọ́rọ̀ tí ń bẹ́ lẹ̀ yìí òkúkú lè lọ́dọ̀ tèmi. ṣe ológbò ìyá Àbíkẹ́ ti ń káàkiri hùn kò mọ bí ọyọ́ yà sí ni. Kánú ti kọ́kọ́ yálé olórí ọ̀dọ́ tó kọ́kọ́ mọ́ ọmọ rẹ̀ tó jẹ́ bí ẹnu rẹ̀ láti bí kọjá sí pàkọ́ tó wá mú láti bí gùgùn nẹ́sẹ̀ ẹ̀yìn tó jẹ́ títí fi kan bí ìdí rẹ̀ lẹ́yìn torí tó ń gbójúlé sẹ́rí bó ṣe ń gẹ gọbì ń tó ń ro dúdú tó ń kàn dẹ́dẹ́ ń yóò ti bá a wá tó ṣe sí. ó tiẹ̀ ti dáa báyìí ó ti dáa àmọ́ bí mo ṣe ń wí fún yín lẹ́rọ̀ ni tẹ́ ẹ lẹ́ẹ̀ní gbọ́ tí mo sì ń sọ ọ́ lélẹ̀ tẹ́ ẹ lẹ́ẹ̀ní gbà bẹ́ẹ̀ bá ṣèèṣì lọ ṣe nǹkan tí mo ní ẹ má ṣe mo ti ṣàlàyé fún yín pé mo ti dọ́dọ̀ kábíyèsí ẹ jẹ́ á retí èsì látọ̀dọ̀ wọn náà ká tó mọ̀ gbèsè tá a gbé. àlégbà ṣe bó olórí ọ̀dọ́ wọn abẹ tó ń pa owó kúrú tó ń parí ìjà nígbà a máa pa ni àbí kí ni mo wí a máa pa ni
lórí ọ̀dọ̀ ǹbá ní kẹ́ má gbàmọ̀ràn mi bí àmọ̀ràn obìnrin ẹ jẹ́ a ṣe sùúrù lórí ọ̀rọ̀ Ológbò Ìyá Àbíkẹ́ yìí o nítorí pé orí bíbẹ́ kọ́ lògùn orí fífọ́ o ẹ jẹ́ a ṣe sùúrù o. olórí ọ̀dọ́ ṣé èyí sùúrù tí èyí tó alẹ́gbẹ́ mi ń wí hùn gbogbo nǹkan kọ́ ni sùúrù máa ń túnṣe ológbò ọ̀hún ipa ni ká pa. ẹ má jà máa gba ọ̀rọ̀ ibi ẹ̀ ní gbàgbá ọtí ńgbà olórí ọ̀dọ́ ti sọ̀rọ̀ tó ti ní àdúró de èsì kábíyèsí àti àwọn olóyè òun la fi jẹ olórí ó sì ti pàṣẹ náà nù bàbá wa rẹ́ni tó ní tó lórí ọ̀dọ́ sọ ọ̀tẹ̀hún lọ́rùn kó lọ ṣe nǹkan tó ń kó lọ ṣe nǹkan tó ń tó sì Ológbò Ìyá olórí ó mà sí ohun mi ọyẹ ńlá tọlọ́bìnrin bá dorí kodò ojú rẹ̀ atọ́lé àtọ́kọ ọyá ọyẹ ńlá. Kí ni mo wẹ̀? Kí ni mo wẹ̀ yìí? Òkú àbẹ́yàn. Òkú àbẹ́yàn. Òkú rẹ̀! Ẹ̀yin ará àdúgbò ẹgbà mi ọ́! Ọlọ́run! Ọlọ́run mọ́jú wọ́n gbẹ́rọ̀ àkàn mọ́lẹ̀. Ará àdúgbò! Ẹgbà mi! Ẹgbà mi! Orí mọ́jú ọlọ́gbọ̀ àkọ́bá. Ẹgbà mi! Yé! Kí ni ìṣẹ̀lẹ̀? Orí mi ò! Ìyá wa, wọ́n fẹ́ bọ́ta kí n jáde lọ sọ́jà ní. Bí mo ṣe bá ń lẹ́nu. Ẹ̀yin bí ẹ̀jẹ̀ bá ń gbé náà. Ó tẹ̀ ṣèjì lé fi jó gbogbo òlú ní ogun. Ìyá wa, ẹ wo bí ẹ̀yin lẹ pa ilé yìí o. Èmi ni mo pa. Orí sórí ọ̀tẹ̀ burú. Kábíyèsí ìlú wa ọ̀fọ̀. Kábíyèsí ìlú wa ọ̀fọ̀. Ẹ bá ń gbé. Ayé bàbá tèmi jẹ́. Ẹ bàbá tèmi jẹ́. Orí mi ò. Olórí wọn ti pológbò. Ṣé ibi tí ẹ tún fẹ́ gbàyọ sí mi rè? Kò burú. Wọ́n gbọ́ ọ, Àjàdí, má ì sí ìrèbì kankan. Gbéra ńlẹ̀ kó gbé àwọ̀ mọ́nàmọ́ná wọ̀. Kó yí rẹ̀ padà kó di ológbò. Ọba àlú yẹn ó kẹran. Olóyè náà kẹran. Ìjòyè wọn wọ gàù. Àtọkùnrin àtọbìnrin ìlú yẹn gbogbo wọn ló ti kẹran. Wàá wá ṣe wọ́n síbàṣìbò kó rí fóònù gbogbo lóòótọ́. Bẹ́ẹ̀ni. Ó yá. Salamu alaikum àpá o. Alaikum salamu amúsùlùmí o. Kí ló ṣe? Àfà, bá a ṣe rí nu, ṣe nígbà tá a ṣe ìpàdé àwa ọ̀dọ́ nítorí Ológbò Ìyá Àbíkẹ́ tí ń dà wá láàmú tó jẹ́ pé Ológbò Ìyá Àbíkẹ́ lọ́tún Ológbò Ìyá Àbíkẹ́ lósì náà ni àwa ọ̀dọ́ àṣèpàdé la ní káre lọ pa Ológbò Ìyá Àbíkẹ́. Ẹ sì máa wo ẹni tó jẹ́ olórí ọ̀dọ́ wa ó ti pè wọ́n sọ fún wọn ó ní ká má rè pa Ológbò Ìyá Àbíkẹ́ o pé ká jẹ́ ká lọ sí ààfin lọ́dọ̀ kábíyèsí ìlú wa. Ṣé ẹ rìn jẹ́ kí olórí ọ̀dọ́ wa kó bọ ọ̀dọ̀ kábíyèsí dé bí àwọn kìíní abojú wòǹkò méjì wọn yìí bí wọ́n ṣe lọ ṣe ìpàdé ìdákọ́ńkọ́ lẹ́yìn tí wọ́n dá lọ tí wọ́n fi lọ pa Ológbò Ìyá Àbíkẹ́ o. Ṣé ẹ rí àbọ̀dé ibẹ̀ òun la fi rí wọn. Àfà wà á sílẹ̀ o ṣe rí bá a ṣe dórúkọ Ológbò yìí níbi tó Ológbò ọ̀hún ya ìrànà dé bá a ṣe ń sọ̀rọ̀ rẹ̀ ó lè yọ. Àwọn òbí láì torí ìdílé ọ̀rọ̀ mi. Ó ń tẹ́ báyìí. Bí ṣe ń wí mi ó ń ta òru náà ni. Ọ̀la àṣẹ lọ ọlọ́run ó gbẹ̀ẹ́ là yá sálámù sẹ́lẹ̀mì ni
يا سلام سلمني يا أكفيني كفيني يا كفيني كفيني يا ما يا جافي يا سلام يا جافي يا سا جل جلاله ما سلام سيدنا إبراهيم من يهود سلمني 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 من كل فزن والأذن والهم والغم والدور والشاي والفكر من كل ذي الشاي ومن جميع مصيبات الدنيا. Ọlọ́run sàlámẹ̀ nǹkan kan ní ṣe ẹ máa mú lọlé tó bá di àárọ̀ la èyí ti ṣètò àdúrà kan lẹ̀ ẹ kẹ́ máa mú bọ̀. ká tó ń gbé lọ. ẹ máa gbé lọ ẹ máa gbé lọ ẹ máa gbé lọ. lórí gbígbé yìí náà dá àwí sáàdì ẹlẹ́nu bọ̀rọ̀ ẹnu fáliwù lókè òmù ilé. kì í ṣe ọjọ́ àwa náà. ló ti mọ ta ẹjẹjẹ náà rọra òbí ṣe bẹ́ẹ̀ mọ́. àbárí fọmọ ẹni kó gbọ́ ológbò lẹ́jù kùlù ló di wàhálà yìí ọlọ́run ó sàlámẹ̀. sàlámù ní fún àbúrò. ẹ máa wọlé ẹ fi kalẹ̀ sí. ẹ mọ́ ṣèyọnu ó ti dá a báyìí lórí ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n gbé wáyé lẹ́ẹ̀kan òun ni mo ní wá rí ọ fún nítorí pé ọ̀rọ̀ àwọn ọmọ kì í ṣe ń tó dé ṣe o nítorí pé ẹran àwa àyá ni má dáwọ́lé o bọ́ ọ bá dáwọ́lé ọkàn. àfa mo ṣe rí gẹ́lẹ́ lọ́sọ̀rọ̀ yìí ẹ má dáwọ́lé o tẹ bá ti fẹ́ kí sẹ̀mí ọmọ yín èyí tó wà lókè òkun kó délé láyọ̀ Yakubu èyí tó wà lọ́jọ́ ọ̀dọ̀ tẹ bá ti fẹ́ kó délé láyọ̀ ẹ má dáwọ́lé o ẹran àgbà ni àfọ́ ẹ má dáwọ́lé o àfa má dáwọ́lé o. ẹ wá ibẹ̀ kọ́lọ̀ náà ẹ wá. ẹ bọ́ yàrá. La ilaha illallah Muhammadu Rasulullah. Hadiyan suri salima huliko iliko min ma'i dafiki. Ya rumu fi sulbata hoyi. Allahu akbar. Ṣé dúpẹ́. Ṣé wá sọ fún mi. Àṣẹ lódodo lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run dáwọn kan sórí ilẹ̀ wọ́n fi ṣe é lórí. Àwọn oníbàárẹ̀ tòun. Alhamdulillah. ṣẹ́wà àgò bí wọ́n bá dé kó o pé mo ti lọ nǹkan dúró dè mí àbí kan wá bá mi lọ́hùn kẹ́sì kan nu méjì tó gbọ́ olóyè ọ̀dọ̀ ń bọ́ ọ̀dà títù ni o ti gbọ́ pé kí ni. olóyè ọ̀dọ̀ ọ̀rọ̀ tá a sọ ń padà àwọn ọmọ ìwọ̀n máa tẹ̀lé ẹ̀ wọ́n ti lọ pa Ológbò Ìyá Àbíkẹ́. ṣọ́ọ̀tì mọ̀ pé kìí ṣe ń tàjọ sọ lẹ́yìn nígbà ìṣèpàdé oúnjẹ tanu ń tà sọ ni pé kí wọ́n já ọmọ retí èsì lọ́dọ̀ kábíyèsí àti àwọn olóyè ṣọwọ́ atọ́ káwọn ọmọ abojúwò òkòwò kan kí wọ́n gbẹ̀gbọ̀n àti pọ́npọ́n kí wọ́n lọ pa Ológbò Ìyá Àbíkẹ́. olóyè ọ̀dọ̀ àwọn mẹ́ta ni ó máa lọ Ológbò ti jẹnu ẹnìkan ti kú nu wọn. bẹ́ẹ̀ ni. mo mọ̀ sọ fún yín tó o bọ́mọdé bá pe kó adáa jẹ bó bá pẹja adáa jẹ bó bá pààrọ̀ gidigba á gbé wá ká àwọn òbí ẹ̀mọ́. ẹ wo ọbẹ̀ ti gbọ́mọ lọ mọ́tò bẹnu ẹ jẹ́ wọ́n nǹkan ti sọ̀rọ̀ sí wa ńlẹ̀ yìí. kí ni mo wá mọ̀ pa àfẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí báyìí ní ìsìn. bàbá mi ṣe tó Ológbò wọn níbẹ̀ ti jẹnu ti àná ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí àbí. àwa ń tá ṣe sí. tí mo mọ̀ pa àwa ọ̀dà ẹ̀jẹ̀ ti ń dá àfin ẹ̀jẹ̀ ń dá àfin. àjọ máa fẹ́ kan lọ àbí. olórí ẹjẹ́ máa lọ lẹ́ẹ̀kan náà àbí. ìyá máa lọ ọ̀rọ̀ ọ̀hún mọ̀. olóyè òsì olóyè àṣìpà ṣé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí ṣe kò tó o ṣé irú ọ̀tún ló yẹ kọ́mọ̀ ti dé ààfin. ọjọ́ mu àṣìpà ẹ mélòó mo pè ọ́. mẹ́ta ni. èdè tó fi ń gbọ́rọ̀ kí ló fi ń òfin gbọ́rọ̀ náà jẹ́ ń sọ kí ní kan fún ọ ọ̀rọ̀ tí ń bẹ ń lù yìí ọkọjọ́ ọ̀rọ̀ olóyè ọ̀tún ọ̀rọ̀ olóyè ọ̀tún kọ́ ní bẹ ń lẹ̀ báyìí tó o bá dé iwájú ta mi níwòyí àná pété mú lè rokún. ẹ̀yin ṣègbéyàwó ni. ọjọ́ òbí mò ń ṣe láàmú àwọn wúlú ọmọ wúlú ọba gbọ́dọ̀ ìpínlẹ̀ bá pariwo Ológbò Ìyá Àbíkẹ́ o bọ́tún pariwo Ológbò Ìyá Àbíkẹ́ o wọ́n wá filé mi ti parí ṣe ìpàdé ẹ lọ ilé kábíyèsí wọn ní nígbà wọn ti dé rí olóyè àwọn ti débẹ̀ ẹ tún wá gbọ́ tuntun kékeré nù yún o. kí ló ṣẹlẹ̀. àní wọn ní wọn bá òkú èèyàn níwájú ta Ìyá Àbíkẹ́ pààyàn
ọ̀pá yẹn wá olóyè àti pa ṣé kábíyèsí ti gbọ́n pa ẹ̀. ìyẹn ò ní balẹ̀ mi ò lè sọ. ìyálóde pẹ̀lú ọ̀rọ̀ ẹkú wájú ẹkáàbọ̀ ẹkú wájú ọjọ́ ẹkú wájú ẹkú wájú àtìpá ọ̀sẹ̀ àgbẹ̀ ojú ọ̀tún tí gbogbo yín sì mọ bí ìlú ṣe wà. wọ́n wá sọ àwọn di gbàngbá ṣé pé gbàngbá lẹ́yìn ni. ọ̀jẹ̀ wọn ọmọ tò léra wọn. sọ̀rọ̀ ayé lẹ́yìn. ọ̀jẹ̀ wọn ọmọ tò léra wọn. kábíyèsí ńkọ́. kábíyèsí ń ṣé ìṣúlẹ̀ ẹ̀kọ́ òde kan máa wọ́n bẹ̀rẹ̀ kábíyèsí ṣé ẹ wá sọ̀rọ̀ ayé lẹ́yìn bíi gbàngbá. àsìgbà nǹkan tí mo sọ lọ́jọ́ kẹ́ni àná nù tí mo ní kẹ́ ẹ má jẹ́ káfíyà àbíkẹ́ kẹ́ ẹ má jẹ́ òjòyè ìyá àbíkẹ́ òjòyè sì ó ti mú ogbó ló ti dàlúrò tó o bá gbà bí ọlọ́gbọ̀ ìyá àbíkẹ́ tó o bá gbọ́ ọlọ́gbọ̀ ìyá àbíkẹ́ nígbà yẹn òjòyè tó dológbò tó bá jòyè kí ló ṣe. ṣé mo sọ níjọ́ kìíní àná tó sọ pé ẹni tí àdífá rẹ̀ ló ní pé á fi joyè láàfin á ti jẹ́ ọ̀tún lọ dàlúrú ìgbà táwọn sọ ní ìsìn ní ìyá àbíkẹ́ o ọmọ àfi joyè o sẹ́yìn àbíkẹ́ lójoyè ní ìsìn ní ti ṣẹlẹ̀ gbogbo tí ń ṣẹlẹ̀ ìwọ lọ fà. bó ti ń sẹ́yìn fi ní gbọmọgbọmọ ọ̀rọ̀ kan bẹ láàrin wa àti ìyálóde àbí wọn wí fún. afẹ́fẹ́ sì ti fi àti ìfù ẹ̀dìyẹ ohun tí ń bẹ láàrin ìwọ àti ìyálóde àti mọ̀. tí wọ́n bá tiẹ̀ wá fìyàn joyè ní ìyálóde nílùú bàbá tèmi á wá jẹ́rù wọ. tani ọmọ ìyá rẹ̀ lẹ̀ yìí ọmọ àṣìáwù oníṣetán bọ́ sí aṣáwọ̀ ìyá rẹ̀. ó sì lẹ́nu rẹ̀ sí mi. tẹnu mọ ẹsẹ. àwọn aláṣẹ́wó ni ìyá rẹ̀. aṣáwó ni ìyá rẹ̀ ń lu wa. ẹni sùúrù ebó lóye la pè é. bẹ́ẹ̀ náà lẹ́sọ̀ ń gbà tọ́sùn òsì ń bì. ọ̀rọ̀ tẹ́ ẹ sọ níjọ́ ní tí mo kàn bá yín dá mo kàn ń kí yín lẹ́yìn ni o. tẹ́ ẹ sọ pé ọmọ kí wàá ní owó ròbótò tí wọ́n ń ṣe nínú ààfin báyìí. olóyè lukosi àti ọjọ́ wọn ni wọn ò láwọn ọba àfi jẹ́ máa lórí. ẹgbẹ́ tí wọ́n bá ti ń gbá bá gbé gbá báyàwó ni wọ́n gbé. wọ́n ti láwọn olú èmi àtọ̀tún. ṣé ní gbogbo pẹ̀lú gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ nínú ìlú yìí nísìn lẹ́tùn wá sọ wípé ọ̀rọ̀ ìjà láàrin yín ló tún kàn. ọ̀rọ̀ òkú tí wọ́n bá nílé ìyá àbíkẹ́ tí wọ́n ní ìyá àbíkẹ́ pààyàn ó ní mo ní kí n sọ fún yín o. ẹ̀yin náà ti gbọ́. wọ́n ti gbọ́ wọ́n ti yá sọ fún mi. kábíyèsí olúwa mi. ọ̀tún yọ̀yọ̀ ọ̀tún. kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. àṣẹ. ilé mi mo wà kábíyèsí tí mo rí àwọn ọ̀dọ́ ìlú àtolórí ọ̀dọ́ tani olóyè gidi bóde o olóyè ọ̀tún bóde. tóun tó sọ. kábíyèsí wọn lólóyè ọ̀tún bóde má jẹ́ lu yóò dàrú kí ló dé wọ́n ní ìyá àbíkẹ́ ni o kí n jáde lé ìyá àbíkẹ́ o àti bàbá ti ń wínú o bá ti ń wínú o ńgbà máa délé ìyá àbíkẹ́ ní bẹ́ẹ̀ ni òun lòun tó o ṣe ìyá àbíkẹ́ pààyàn ó tún tẹ́lẹ̀ ó tún wá náà òun fẹ́ káwa olóyè káwa rí pé òun pààyàn òun tẹ́lẹ̀ pé kí lọ́ọ́ bá wa ó fè. ó wí bẹ́ẹ̀ ọ̀nìkìní ṣe ìyá àbíkẹ́ wí báwọn. ó wí bẹ́ẹ̀ kábíyèsí o wò ó sọ níjọ́ kìíní àná gbogbo wàhálà tí ń bẹ lóde yìí ọ̀tún ló fà á o. níjọ́ kìíní àná iṣẹ́ tẹ́ ẹ rán wa ọ̀tọ̀ ni tí ọ̀tún lọ sọ ó lọ jíṣẹ́ tara rẹ̀. bẹ́ẹ̀ ọba ti ẹ̀sọ̀ fágàn pé kò nọmọ sẹ́nu ọ̀tún ni ó ti jáde ló lọ bá lè pé torí pé ó ti jẹ́ àgàn nílùú yìí o kò lè jóye. mo sì wá bí jọ́nà mò ń sọ o ẹnu mi ò gbá ọ̀tún òfàyélẹ̀ kó jẹ́ àsọ̀rọ̀ òun ní ṣẹlẹ̀. èyí ò ní wí pé iṣẹ́ tí mo rán ọ̀tún àti ìwọ lúkòsì kọlẹ̀ lọ jẹ́ lọ́hùn. ọ̀tọ̀ níṣẹ́ tó jẹ́. ó sì á sọ fún mi láàrin. mo sọ bí o wọn fún mi láyè kí n sọ̀rọ̀ níbi tí ń kó sọ̀rọ̀ òun pẹ̀lú igbákejì rẹ̀. àsìkò yìí kọ́tẹ̀ ní ọ̀rọ̀ àròyé ń bẹ ńlẹ̀ kò tún sọ̀rọ̀ àròyé kan mọ́ bí kò ṣe wípé ìlú tọ́lọ́ba tó níjòyè ni tá a sì tún lófin nínú ìlú. bẹ́ẹ̀ ni kábíyèsí. gbogbo ẹni tó bá sì ti pààyàn. ìgbàlápà. kábíyèsí kò sóhun tó kàn ẹ pàṣẹ ni ẹni tó bá ti pààyàn kò sóhun tó kàn ká sí i kúrò nílùú mi ká sí i ní. kẹ́ẹ̀sì kí ni kú kẹ́ẹ̀sì kú ẹ ti sí kú o. òfin wa nínú ìlú yìí kò fi ààyè gbà pé à ń pààyàn bí kò ṣe bí pé ẹni tó bá pààyàn ká ti wọnú igbó mọ́wọ̀ kọ́mọ́ bá tiẹ̀ lọ. kò tún bá lọ. bẹ́ẹ̀ tí ń wà sẹ́gun nù. ẹ ṣe bí mo ṣe ní ẹ ṣe o. ọjọ́ bọ́. ọ̀rọ̀ wa tó ń lọ wá.
dológbò ní gbogbo ẹ̀. wọ́n bá ti sojú mẹ́sìn wọ́n máa dà lúrú. ẹ máa lọ pé èèyàn gidi ni wọ́n ni. olóòánú wọn ó ju tèjò lọ. ń báyìí lọ́tọ̀. báyìí fọ́ọ̀tì ní ni. o ti kú ònu. kí ni ó sọ ó dúró kí ni ó sọ. yọ sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ń bẹ lẹ́nu ọmọ yóò le. Elédùmarè àdàbí tí ń bá mọ̀ nípa gbogbo ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí ó ní pé kí n mọ̀ rúyè o àmọ́ tí n bá ti mọ̀ pa rẹ̀ kí n rúyè kó nà mí ọ́ láti rè kí n bá àánú Ọlọ́run bá pàdé mo bá ti yàtọ̀ Ọlọ́run bá pàdé àdàbí. òṣìṣẹ́ nìkan tó wọ bí ìtọ́ padà rí ni. ibi tó bá ọ bàbá yá dé bí yá sì dé bí yìí ọ̀yá wọlé ọjà máa lọ bẹ́ẹ̀. alẹ́ yóò ta alẹ́ yóò di ìlú ọ̀sẹ̀ wàá máa fẹ́ rẹ̀ gẹ́gẹ́. yóò tún fẹ́. alólógbò lọ́gbà àárín ìlú. owó wa dìde. Ajagunmalè jọ̀wọ́ dákun dábọ̀ kó o wá gbà wá lọ́wọ́ ewu ìlú ń bàjẹ́ gbogbo èèyàn ń sá jìnnìjìnnì. Òjò wá ń bí bó níbi tó lọ látàárọ̀. ọkọ ní ìjábẹ̀ ẹ̀hún ni mo lọ rìn wò. ọ̀sán ń jà ń bẹ̀ ò lọ rè wò. tó ti rí bí tí gbogbo ìlú yìí ṣe ń dàrú tó. ọlọ́mọdé ara kò bá. ọjọ́ ní ìbá ṣe jáde nìyẹn tá a lọ́wọ́ kù níwájú ilé ìyá àbíkẹ́ nì. tí ó bá rí ẹ̀kẹ́ pamọ́ nísìnyí yóò wá gbé wọn náà. ìjọ ìpàkẹ́ tí yẹn sọ fún ẹ. tí mọ̀mí bá ti dé nísìnyí ó sọ fún. kò já gbẹ́nu wọlé. Ológbò ìyá àbíkẹ́ o, ológbò ìyá àbíkẹ́ o, ajẹ̀sùn jẹ̀dọ̀, Ajagunmalè wá gbà wá lọ́wọ́ ewu. kábíyèsí o. ẹ rọra o bàbá. bàbá àfọrúbọ yìí bàbá. bàbá ẹ pẹ́ o. bàbá ká ẹ pẹ́ o. padà ẹ̀yin olóyè. ẹ wo àtìgbà tí a ń sọ̀rọ̀ ìyá àbíkẹ́ nǹkan kan nínú ìlú yìí láti ìgbà tá a ti tì ìyá àbíkẹ́ wọnú igbó tó ti lọ nǹkan náà ò dúró ó tún le sí ni báwo láti á ṣe èmi gangan fún ara mi mo ti wá wọ̀rọ̀kọ̀ mo ìṣàdá o láìpẹ́ jọjọ ẹ̀yin náà mọ̀ fojú ara yín rí bákí tí ń ṣe nù. àti fẹ́ẹ̀ dé àfihàn nígbà tí kọjá àlejò sọ́hùn tó rẹ́ni bóde wọn olè tó pààlà ló wà lù. bòdè tó pààlà ló wà nù. bàbá ẹ̀yin ọ̀rọ̀ tẹ́ fún un. ẹ wò mí arábìnrin tí ń rọbí tí mo ní o ṣàgbó fún gọ́. mo ti ṣe àgbo fún kódà ó ti bí baálé rẹ̀ ti gbé bí rẹ̀ lọ pápá. àkọlóbí ń bá bo. akọlù gidan bí bàbá akọlù bí. kárí ló dáa fún àwọn onílẹ̀ ó dúró tì ọ́ ewu á máa jẹ́ fún ọ ó mọ̀ ọ́ ṣe ó yẹ kí n béèrè báwọn nítorí pé ẹ̀yin ò gbọ́dọ̀ fi iná sórí òrùlé sùn. ẹ mọ̀ bí ẹ̀yin náà ṣe jáde ní ilé àgbà ẹni ẹ̀ là ká lọ òde wà tá lọ mí tún gbọ́dọ̀ máa fọ̀rọ̀ dá yín dúró mọ́. ọ̀sẹ̀ ọ̀yà ajá lọ àti súnmọ́ àfin ìyá máa lọ. ọba òkè mama jẹ́lu yóò tù kí lẹ́sẹ̀ wá nítorí ọlọ́run. kábíyèsí àpèrí àparò ó fò fẹ́rẹ́ jáwó. àlejò ló pọ̀. ọba àpèrè tẹ́ ọba àpèrè tẹ́. ọmọ ìlà fi kalẹ̀ sí. ẹ wò mí kábíyèsí ẹ níbínú pé mo pẹ́ o àmọ́ kí n tó wọ ìlú yìí làwọn onílẹ̀ ti fi ihun tó ń dà lú irú hàn mí ọ̀rọ̀ lórí rògbòdìyàn lú ilẹ̀ bá pè mí àfíèsí àwọn ẹlẹ́yẹ ní ń dàlú irú àbólógbò kọ́ ní ń dàlú irú ẹ wò mí kábíyèsí
ọ̀nà àbáyọ tó wà. Aláìṣẹ̀ kan bẹ tẹ́ ẹ ti lé jáde kúrò nínú ìlú yìí, àyàfi kẹ́ ẹ wá kan. Nítorí pé ẹni agbójú okùn lé kò jọ ẹni àgbà. Ẹ wò ó, tológbò tí ń dàlú yín rú yìí àfọwọ́fà ni. Pàápàá àfọwọ́fà àwọn olóyè gan bẹ ẹnu rẹ̀. Ẹ wò mí kábíyèsí, ẹ̀yin náà kókú ẹ kókú. Ó ní bó ṣe yẹ kẹ́ ẹ tọ̀ ọ́. Aláìṣẹ̀ tẹ́ ẹ lé jáde kúrò nínú ìlú yìí àfi kẹ́ ẹ wá rí o. Bẹ́ẹ̀ ni kábíyèsí. Lukosi. Kábíyèsí. Tá a wá ni. Kábíyèsí. Ìyá Àbíkẹ́ ní ọ̀jẹ̀. Ìyá Àbíkẹ́. Tá a bá ilé tọpinpin rẹ̀ dáadáa, ìyá Àbíkẹ́ ní ọ̀jẹ̀. Ìyá Àbíkẹ́ tó ti kú, ó ti dì sínú igbó látìgbà tó jẹ́ pé ó ti kú. Àfiyèsí olúwa mi gbòmẹ̀kùn, ẹni dáhùn wí yóò kú o, ó ń bẹ láàyè. Àfi kẹ́ ẹ wá kó fẹsẹ̀ ra rẹ̀ méjèèjì rìn wá wọ̀lú yìí kí ìlú yìí ó tó lè tùbà kó tó lè túṣẹ́. Bàbá o, ọgbọ́n àtọ́. Ó dàjọ́ lọ́nu o. Kábíyèsí. Mo rí mi náà o. Kábíyèsí. Ọgbọ́n yọjú ọ̀ṣẹ́. Kábíyèsí. Wò ó kù nìbọn ró. Ẹ̀yin mi nílé. Ọ̀dà. Bẹ́ẹ̀ bá ṣe ṣe o, bẹ́ẹ̀ bá ti rí mi nílé. Ṣé mo ṣe wù? Kábíyèsí ẹ̀kàn sí nílé. Yọ̀ọ̀dà fún ìlú yóò ní túmọ̀ ọ̀jìrè. Ẹ ṣeun o. Kábíyèsí. Lukosi. Kábíyèsí o. Ọ̀tún. Kábíyèsí. Ẹ̀yin méjèèjì ẹ mọ̀ bí ìyá Àbíkẹ́ ó ṣe padà wọnú ìlú yìí kò jù bá ń lọ. Kábíyèsí o. Kábíyèsí o. Olúwa mi kábíyèsí o. Kọ̀tán. Ọ̀rọ̀ rẹ̀ àbí nǹkan mi. Sọ́tán. Pèkélé gbègèlè pèkélé pé àrúgbó yẹn gbèsè tán ní ọ̀sán. Ṣé wọ́n? Ibi tó o bá lu ire. Ìyálòde rẹ̀ dà. Àbùkù ọjọ́ kan yìí pọ̀ ní àtẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ológbò ìyá Àbíkẹ́ dé o, ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ kówé. Ìbà yìí tó lọ́dọ̀ mojúbà o. Mojúbà kọ́dá mojúbà ṣẹ̀dá. Mojúbà ẹ̀yìn àgbáyé. Ìbà ni mo ṣe. Ibẹ̀ ń ya mí. Alágbògbó èlé. Àfijọ́ ẹ ti ń jẹ láwùjọ àṣà, àfijọ́ ẹ ti ń jẹ ní gbagba oko. Ìbà yín lóde o. Bàbá mi mojúbà yín. Ojú tó lò. Kọ́kọ́ lèwe náà jó ni wàràwàrà lọmọdé mẹ́jà sísì. Ilé ògbà ọ̀nà ọ̀gbá ní ṣeré àràgbá. Ìjọ tọmọdé bá wà yín ayé ìjọ ẹ̀ ní ìfojúkọ̀ yín ọ̀run. Àṣẹ mọ́nàmọ́ná ní ń bẹ lẹ́nu ọká. Àṣẹ gèdègbà ní ń bẹ lẹ́nu làkọ̀ṣẹ. Èyí tí ń bẹ lẹ́nu mọ́nàmọ́ná ẹjọ́ bọ́ sí mi lẹ́nu. Ojú tó lé o. Èkejì rẹ̀ rèé. Àbámọdé àwọn ìdásí ẹ̀ kó má ṣe. Bọ́mọdé bá mọ́ ṣe ọṣẹ ní òpè àkéréjù pọ̀ níta kó má fẹnu kanlẹ̀ pa. Èyí tí mo rí lẹ́nìí kárọ̀ ọ̀rọ̀ mọ́. Ojú tó lọ. Àólà o. Àólà o. Àólà o. Ibi tí ọ̀gbẹ́dẹ yìí. Ó wàá gbẹ bọ̀lọ̀. Àgbèdè méjì ọ̀hún ọ̀hún ayé ọ̀dọ̀ àjẹ́ funfun. Tí wọ́n bá gba pèsè náà lọ́wọ́ rẹ̀ ìgbàkigbà tí àwọn àjẹ́ ayé bá ń bínú sí ẹ àwọn àjẹ́ ọ̀hún á máa yọ́nú sí ẹ. Ojú tó lọ ẹni gbé gbèsè báwọn ìyá mi lágbèdè méjì ọ̀run òun ayé ẹ ṣe ẹni tí wọ́n bá ti gba gbèsè lọ́wọ́ mi gbogbo ìgbà táwọn ẹlẹ́yẹ bá ń bínú àwọn òjò òjò ọ̀run wá ti máa bẹ̀ wọ́n ẹ ṣe wọn ojú tó lé wọ́n ṣe bẹ́ẹ̀ ti wí wọ́n ṣe bẹ́ẹ̀ ti wí ẹ ṣe wọ́n ṣe bẹ́ẹ̀ ti wí ẹ ṣe ẹ̀yin tó náà yé. Ológbò yìí dé ẹ̀yin ìyá mi ò tòròǹgà apanimọ́kàgún olókìkí òru atapájorí atẹ̀dọ́jọ́ kan àti fún jòróró ọ̀gàlàńtà àwọn làjàgùnmàlè gbélé ayé yìí lọ́wọ́ kọ́lọ́run má jẹ́ àjẹbí lọ́wọ́ wọn ológbò ìyá àbíkẹ́ dé ẹran àforúrin. Ológbò ìyá àbíkẹ́ o.
kára ó lé o ilé ń kọ́ o ẹ̀rì wá o. bàbá èé ṣe. àmì ara ló sọ mí àmọ́ kò sẹ́wọ́. bàbá yìí wá tí wọ́n gbà yín tẹ́ni tí lọ́rọ́ gbà lọ́dọ̀ fún bàbá lọ́dún. ìlàyé òye mi. irun agbọ̀nrín tí mo ní orè gbà wò mú àtùpà elépo. àtùpà elépo. tó bá tàn kalẹ̀ irun agbọ̀nrín yìí ra ná bó ṣe ń jóná ni o máa rún síbì kan bó ṣe ń jóná ni o máa rún síbì kan wá rún irun agbọ̀nrín kó jó dáadáa tó kúná kó wá tẹ̀lé òkú dábèjì wàá mú àwẹ̀ náà kó fi kó bó o bá kó tán tó o bá jí lóòrọ̀ máa fi fọwọ́ ẹ̀ méjèèjì kó o ní òkú dábèdé mo pè ọ́. òkú dábèdé mo pè ọ́. òkú dábèdé mo pè ọ́. òkú dábèdé mo pè ọ́ lẹ́ẹ̀mẹ́ta. àwọn tó fẹ́ gbówó wá fún mi lénìí irun àgbọ̀nrín kì í wọ náà o. àwọn tó fẹ́ gbówó wá fún mi lénìí wọ́n ti fi irun àgbọ̀nrín bọ náà wá lọ bá mi dá gàrà owó tèmi wá lónìí. ó ń yẹ̀yẹ̀ akídanidání ààrẹ. ó ń yẹ̀yẹ̀ àlè àmùdá. ẹ wò mí ṣé ẹ mọ̀ pé ibìkan là ń lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ààrẹ ibi tá à ń lọ mọ́. a fẹ́ kọ̀ya lé rẹ ni gbogbo fúlẹ́ńgé rẹ̀ ènì ni ó dópin. àbí báwo ni jẹ́ parapọ̀. ó wá dà báyìí tá a bá débi iṣẹ́. iṣẹ́ là á ṣe là á ṣe. ó yẹ ìṣirò bò ilé ìtàlá àgbò ń bọ̀. aṣọ tẹ wà lé. mo wà lábẹ́nu. ọ̀rọ̀ má díẹ̀ díẹ̀ ò dẹ̀ mà sá o ìyá rẹ̀ ló máa wò sí. bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. ẹ̀yin ti gbàgbé ni pa ìdílé kékeré báyìí lórúkọ tá à ń forí orí sìkìtì balẹ̀ lórúkọ tá à ń pèsè ọ̀dàrà àpò onípẹ̀lípẹ̀lí làwọn ọ̀kadà àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti bá lọ sọ́run. panumọ́ àbò kì í bá bò wíjọ́ bẹ́ẹ̀ ni panumọ́ àbò kì í bá bò fi fọ́hùn alánú fọ́hùn ní ti pẹ́pẹ́ yẹ ó tó yé ó máa ń jẹ́ àràbùràbù. orí kìíní ọ̀hún. ẹ̀yin ti gbàgbé ni pé kékeré ẹlẹ́yẹ báyìí ló ń ṣẹnu tó mutí àgbẹ̀lẹ́yẹ yìí jẹ̀gbín ogún ẹlẹ́yẹ ò gbọ́dọ̀ fà sórí sí àjọ òkàlẹ̀. ó dẹ́ ó yá onípò mo pè wọ́n ní kí ni mo pè wọ́n ní pè ni mo pè mo pàṣẹ mo kú pètùpètù mo á pè àwọn tí ń jẹ́ wòrìwò. wọ́n wá ń bi mí pé bo ni wọ́n forí lé èpè ferí lé Jẹ̀bú Òde àṣẹ ferí lé Ẹ̀gbá pètùpètù ferí lé Èkìtì wọ́n wá ń bi mí pé bo ni ìyá àwọn tí ń ṣe wòrìwò ó ferí lé. bá fẹ́ mọ̀ lójú àríyàn ọ̀yẹ̀ àgbénu omi ìràn ní tẹja ó yá ọ̀yẹ̀ là ó ọmọ ìjáfara ni o ọyá gbogbo àjọ̀nú inú afẹ́fẹ́ ó yá ìwà gbà wọlé ní àjò. ẹnu ẹ̀ sọ̀hún gbé gbogbo ẹnu ẹ̀ sọ̀hún mo sáré títí èmi ọmọ òṣòro fíofíò mo rìn gbẹ̀rẹ̀ ní ọmọ òṣòro fíofíò lórí ìta mẹ́ta pẹ̀rẹ́ mo bá àwọn ìyá mi òṣòro mànìjà níbi tó gbé ń dáná ọdún fá wọ́n ní ọmọ ta lèmi ṣe mo ní èmi lọmọ fún ọjọ́ kìíní àná wọ́n fún mi lódì ẹgbẹ̀ta wọ́n fún mi lódì ẹgbẹ̀je wọ́n fún mi lódì ẹgbẹ̀rìndínlógún wọ́n ní gbogbo ẹ̀bọ. ewọ mo mọ̀ náà bọ́ bá ti. ẹ̀tún ṣáájú wọ́n ní ẹ̀pàrà yín pọ̀. àmì lóde kí ló pa wá pọ̀ ibo ni ìpàdé ọlọ́jà àwọn àtàtíwí kí ló dé lẹ́nu ọ̀nà lèmi ẹ ti rí. ẹ wò mí mi ò fẹ́ pa yín o mi ò sì fẹ́ fọwọ́ mi ṣèbàjẹ́ ó ní ohun tí mo lè ṣe bí tí mo bá yín yìí tí n bá ní kí n dáwọ́ ẹ wò ó àádáná sun yín ṣùgbọ́n
Àwo funfun ni mí, funfun lọ́wọ́ mi ò gbọ́dọ̀ ṣèbàjẹ́ o. Ẹ wò ó, ẹ̀yin ẹlẹ́yẹ ẹ dáwọ́ bàjẹ́ yìí dúró. Wo àwọn lábì kí ni wọ́n ti ń pè é. Lẹ́nu ẹ̀. Ṣé ara rẹ gan? Bó o ṣe lágbára làwọn náà ṣe lágbára. Bẹ́ẹ̀ni. Kò sí nǹkan tó lè ṣe fún wa o. Jókòó sáyé rẹ kó jẹ́ káwa náà jókòó sáyé wa. Àrẹ́fín. Gbẹ́nu rẹ sọ́hùn. Yóò bọ̀ yà láyà rẹ káyì. Ta ló jẹun tájá dùrù? Orí rẹ burú ni. Gbẹ́nu òsì ẹ sọ̀hún. Tá ń jẹun tájá dùrù náà. Tá ń nọmọ adìyẹ sí o tó bẹ́ẹ̀ bá bá gbọ̀n. Kí ni ṣe ọgàn? Bẹ́ẹ̀ bá dáwọ́ gàdàgàdà tó ṣé mi lè fẹ́ máa pọ̀fọ̀ wájú ẹ̀? Èmi lè fẹ́ máa lẹ. Wo tí ìbá ṣe pé mo wo nǹkan kan mọ́ yín. Àmọ́ ẹ wò mí, wọ́n ní asáré máa sápọn ń. Abàlàbàngo adífá fún Ọ̀rúnmìlà ọjọ́ tí bàbá jí tí bàbá deku. Wọ́n ní bàbá bó bá deku àwọn èèyàn tí ń bẹ ńlẹ̀ yìí èkú ni wọ́n máa ń jẹ. Asáré máa sápọn ń. Abàlàbàngo adífá fún Ọ̀rúnmìlà ọjọ́ tí bàbá jí tí bàbá lóhùn ó dẹja. Wọ́n ní bó bá dẹja àwọn èèyàn tí ń bẹ ńlẹ̀ yìí ẹja ni wọ́n máa ń jẹ. Asáré máa sápọn ń. Abàlàbàngo adífá fún Ọ̀rúnmìlà ọjọ́ tí bàbá jí tí bàbá lóhùn ó dẹran. Wọ́n ní bàbá bó bá dẹran àwọn èèyàn tí ń bẹ ńlẹ̀ yìí ẹran ni wọ́n máa ń jẹ. Asáré máa sápọn wọn Abàlàbàngo adífá fún Ọ̀rúnmìlà ọjọ́ tí bàbá jí tí bàbá lóhùn ó dìkin. Wọ́n ní bàbá bó bá lè dikin kó dikin àwọn èèyàn tí ń bẹ ńlẹ̀ yìí kí ni wọ́n máa ń bọ̀ ǹjẹ́ mo ti wá dikin lẹ́nìí kí gbogbo ayé ó máa wá bọ̀ mí tòwótòwó tọmọtọmọ. Ẹ wo ẹ sọ̀rọ̀ ayé ẹ sí mẹ́ẹ̀dọ̀ ẹ lọ jáwọ́ nínú kàtìkàtì àìjẹ́bẹ̀ ẹ kàn kí sàníyà ẹ jẹ pásápàsá yà lọ́dọ̀ mi. Ẹ dúró ó tẹ̀ báyìí oyin ló ń yá kó ọyá ẹjọ́ wọ́n yá kó yìí ẹ máa jó àyàwó tó bẹ́ẹ̀ ọ̀bọ̀ àyín bọ̀ wáyé ẹ wò mí mo mọ ohun tí mo lè ṣe o àmọ́ mi ò fẹ́ kí n tẹ̀jẹ̀ yín lẹ̀ àmọ́ ẹ máa rí lè nílà àbíyá ẹ jáwọ́ bí mo ti sọ fún yín bẹ́ẹ̀ bá fẹ́ kàn mọ́ ẹ jẹ èkó ọbọ bẹ́ẹ̀ bá jáwọ́ o ẹ jẹ kí ni ẹ jẹ èkó ọbọ ẹ bá lọlé ẹ máa lọ ẹ ká ní. ìyá wọn ní a máa lọ. kò sí nǹkan tó máa ṣe jẹ́ a máa lọ. ìyá lọ ní àlọ́ àlọ́. ẹ máa kó ìrànú lọ. ẹ wò ó. ẹ sábà mọ̀ dúpẹ́ lọ́wọ́ yín. sẹ́wọ̀n kìíní burúkú yóò náà wọn gbẹ̀mí mi. ọpẹ́lọpẹ́ Elédùà ọpẹ́lọpẹ́ ń pé gbogbo ọ̀fọ̀kọ̀kan tẹ̀yìn náà ń kọ́ ni etí mi wà ńlẹ̀ bí ò sí yàn bá ti gbẹ̀mí mi ẹ tó dé. mo ti rí wọn wọ́n ti kọjá lára mi lọ́nà gbà wọ́n ti kọjá lára mi mo wò wọ́n àmì ẹ̀rọ sọ mí. àmọ́ ìgbà tí mo wò ó mo rí i pé wọ́n ń dààmú rẹ ibi tó sì dé yìí agbára wọn ò ju tirẹ̀ lọ òun ló jẹ́ kí n padà ohun tó ṣẹlẹ̀ ní ìsìn ibi tí ń lọ tẹ́lẹ̀ mi ò ní lè lọ mọ́. èyí ti ṣe bàbá ẹ máa lọ sí. ẹ jẹ́ àpàdà sílé ìṣòro léwu tá a bá fi dé. bó ṣe náà máa wò wọ́n o bí wọn ò bá já owó kà kátà. àfikún ya kà. kò lè bọ́ ìmọ́lẹ̀. ìlẹ́gbẹ̀ẹ́ àmàlú pẹ̀. kábíyèsí. àwọn ńlá. máa rọra lẹ́nu kalẹ̀. àná ń dára àgbà ẹgbẹ̀lẹ́ ṣéun àwọn ńlá. bẹ́ẹ̀ ti dé iṣẹ́ rí mo ti sọ fún ọmọ ìlà pé kó rè é rúkà ẹ jẹ nǹkan tàǹtà àgẹ tó lọ. tó wà lọ́wọ́ mi dáhùn. inú mi dùn pẹ̀lú ìgbésẹ̀ tó gbé nípa ọ̀rọ̀ ìlú mi yìí pàápàá jùlọ bàbá wo àwọn ni wọ́n ní pé kí n wá bá ọ ó ṣe àwọn àlàyé kan fún mi àti ọ̀nà àbáyọ tí a fi ṣẹ́gun nínú ìlú wa. bẹ́ẹ̀ ni bàbá wo èmi náà ní kí n dákan kí n rèé kí bàbá wo mo ti pàdé wọn lọ́nà lọ́nà àwọn ń bọ̀ lọ́dọ̀ mi mo ní bàbá ẹ má máa dàgbà láàmú ẹ ránṣẹ́ sí mi ní tàbájọ kẹsẹ̀ lẹ́sẹ̀ lájọ lọ́dọ̀ wọn. nígbà mo sì délé mo wọ yàrá agbára bàbá mi lórí nígbà tí mo ti jẹ oyè tí mo ti dórí àpèrè bàbá mi awo láyìí mi ò tí ì wọ ọkọ̀ mi agbára bàbá mi. bàbá wo ló wá ṣàlàyé fún mi apá akú atọ̀ bá a ṣe tọ̀ tí mo fi wọ
ilé agbára yìí. Nígbà mo sì délé agbára bàbá mi, mo bá àwọn ẹrúmọlẹ̀ bàbá mi ní ìpínhùn pẹ̀lú àdéhùn pẹ̀lú ọ̀rọ̀ tó yí lórí ọ̀rọ̀ ìlú yín. Wọ́n ṣàlàyé fún mi, wọ́n sì sọ bá ṣe rèé bá ṣe tọ́ tìlú yìí ó fi tùrò tí ó sì tùbà tí ó tùṣẹ̀. Pàápàá lórí ọ̀rọ̀ ìyá Àbíkẹ́, ẹ wò mí, ìyá Àbíkẹ́ ò kú o, ó ń bẹ láàyè. Kò kú? Bẹ́ẹ̀ ni. Ó fojú ara ẹ̀ méjèèjì rẹ̀. Mo mójú mi débẹ̀ mo lọ rí. Ẹ wò ó, ológbò tí wá ń dà lú irú, ìyá Àbíkẹ́ ò mọ̀ ń pa rẹ̀. Mo ti rèé bá mo bẹ̀ẹ́, mo bá sọ̀rọ̀, mo fi ohun lẹ̀ awo fi kì í lódù. Ó gbọ́ ni o. Àmọ́ ká ẹ di ẹlẹ́dàá yín mú gidi. Kí ìyá Àbíkẹ́ lè fẹ́ ti ara rẹ̀ méjèèjì rìn wá wọ̀ lúùlú yín. Kílù yín kó tàṣẹ sílùú náà. Kílù náà ó lè tòrò. Àwọn ẹrúmọlẹ̀ tún fi ń yé mi. Wọ́n ní á pèsè ẹbọ kàǹkà. Tágbèlágbèdè méjì ọ̀run òun ayé ibi táwọn ìyá mi òṣòro mọ́ ní ìfìyà. Ibi tí wọ́n ti ń ṣèpàdé lágbèdè méjì ayé àwọn ẹyẹ funfun nù. Ẹ wò mí, nítorí bẹ́ẹ̀ ṣe ń wò ó, bí àjẹ́ ayé bá ń bínú tòde ọ̀run wá sì máa bẹ̀ wọ́n. Wọ́n ó bẹ àwọn tayé, bí wọ́n bá sì ti bẹ àwọn tayé, tí wọ́n bá ti gba, wọ́n dandan kí wọ́n ó gba ìpè. Àmọ́ èyí tí ò bá wá gbọ́ nínú wọn fúnra ara wọn ni wọ́n ó dá sẹ̀ríyà fún wọn. Ẹ wò ó, tẹ́ ẹ bá délé ní ìsìn, ẹ pe àwọn olóyè yín kẹsẹ̀ wọn pé àwa náà wà pẹ̀lú àwọn awo àti bàbá wo. Ìgbà yẹn gan lẹ́wàá mọ ohun tí ń ṣẹlẹ̀. Tí n bá ní máa nà ń bẹ ní ìsìn, kò lè jọ àwọn ará yòókù lójú, ẹja dé ta gbangba. Ẹ wò mí, ẹ má jẹ́ àwọn ìlú pẹ̀lú. Ẹ mú ọjọ́ tẹ́gbẹ́ pèsè yìí, ẹran èdè ńlá, àpá ẹran èdè ńlá kan. A sì ní ẹyin ẹdìyẹ, ẹ̀kọ́, igbá ńlá kan táì ṣe pèsè yìí táti gbẹ́ bọ́ra gbede méjì ọ̀run yìí. Táwọn àyàmí ẹlẹ́yẹ funfun òde ọ̀run bá ti gbà á, ó bá tán. Lọ̀rọ̀ bá dayọ̀. Èyí tó kù bẹ́ẹ̀ ni kíyà Àbíkẹ́ ó súnlẹ̀ fún yín ló bá tán. Ẹ rí i gbálá gbogbo ni o. Ẹ mú ijọ́ tí wọ́n bá ti gbé pèsè, ìjọ ló kù kẹ́ mú o. Èmi fi ń dá yín lójú pé èmi àti ìyá Àbíkẹ́ àtàwọn awo àákànnì lára láàfin. O ṣeun awo ńlá. O ṣeun yóò mọ̀ bí wọ́n ṣe. Ṣé o wá rí gbogbo nǹkan tó sọ fún mi nísìnyí tó kà fún mi gẹ́gẹ́ bí ohun ètùtù? Tí mo bá ti délé ní àárọ̀ ọ̀la kùtù àì ọ̀bọ̀ṣẹ́ tí gbogbo ẹ̀ ó fi di ṣíṣe torí àwọn bàbá wa wọ́n ní nǹkan tó bá ti yá ètò ẹ̀rẹ̀ máa ẹ̀sìn ọgbà àwọn tí orí ta gbogbo ń pàápàá wọ́n yẹjú gbogbo ẹ̀ dáadáa ọgbọ́ ó ṣe wọn wo. Ẹ̀já dé àgbàlá náà kẹ́ á rí sàǹkárà. Ìbákọ́lá ìlà àtẹ̀dá lọ́dún mẹ́rin àgbáyé. Ìbálùkóso ayé, ìbálùkóso àlùkóso ayé, ìbálù dẹ̀mùdẹ̀mù òde ọ̀run. Táwọn méjèèjì wọn ò sì gbọdọ̀ fojú kanra wọn. Bájẹ́ ayé bá ń bínú, àjẹ́ ọ̀run wa sì máa bẹ̀. Ìbáyín lónìí o, wọ́n ní kí n gbẹ́bọ̀ lọ sí kàlẹ́ àgbèdè méjì ọ̀run òun ayé. Mo ti ṣe ìpèsè náà, ẹ wá gbẹ́bọ̀ lọ́wọ́ mi. Kẹ́bọ̀ fi, kẹ́bọ̀ náà. Àwọn ẹlẹ́yẹ dúdú òde ayé wọn ti fẹ́ bayé jẹ́, wọn ti fẹ́ sọ ọ́ dolúkúrú muṣu. Ẹ wá rà mí kalẹ̀. Ẹ ṣe wọn. Àwo ńlá o, àwo ńlá o, àwo ńlá o, àwo àjẹ́ ọ̀run àti rí akitiyan rẹ tó ń ṣe lóde ayé. Àmọ́ àwo àjẹ́ ọ̀run àti tẹ́wọ́ gba ẹbọ rẹ. Ẹbọ rẹ ti fín, ẹbọ rẹ sì ti dà. Ó rọwọ́ wa. Ẹ ṣeun ẹ̀yin ìyá, ẹ ṣeun. Ẹbọ ti fín, ẹbọ sì ti dà. Iná wa mọ́ gbogbo ajíṣebí. Ajagunmọ̀lé wá gbà wá lọ́wọ́ ewu olóńgbò.
kí ló dé kí ló ṣẹlẹ̀ tẹ́ fi pè mí ní ìpè pàjáwìrì. olórí o ìjà ti gbọ́ pé kí ni. yìí báwọn yẹn fún odi ọ̀run ti gbòde wọ́n ní ká jèbù rẹ o ní pé ká jáwọ́ nínú rògbòdìyàn tó ṣẹlẹ̀ nínú ìlú. kí ló máa ń sa àwọn awo funfun gan-an ná ṣé wọn ò mọ̀ pé báwọn ṣe lágbára làwọn náà ṣe lágbára ni. jẹ́jẹ́ mi mo jókòó kì í jẹ̀bi ẹjọ́ wọ́n ní kí n jáwọ́ nínú ìlú yìí a ṣẹ̀ṣẹ̀ jẹ́ bẹ̀rẹ̀ ní. ṣé ẹ ti gbàgbé wípé ìpàdé tá a ṣe gbẹ̀yìn oníṣẹ́ kan tá a fẹ́ ṣe báàbá sì ṣiṣẹ́ òun kò sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe bẹ́ẹ̀ ni àbí kí ló ní mo wí. bẹ́ẹ̀ ni olórí o gẹ́gẹ́ bó ṣe sọ wípé àwọn òkùnkùn ayé àti òde ọ̀run wọ́n ti wá bẹ̀ wá àwa ń ti gbọ́ o àfi ká ẹ gbọ́ ni o. padà òdi àdá wo ẹ lọ sọ́ra yín o torí pé kíni àwọn lè gbàwó mi torítorí bẹ́ẹ̀ ni mo sọ. ẹyẹ ńlá wọ́n fi ejò yàwòdì ó lè gbẹ́dìyẹ ṣé torí ọ̀rọ̀ rádaràda tó torí rẹ̀ pè mí nì wo tàpárà rẹ ni ọtí ha ṣé wọn náà tó kù mí. mo ti wà lẹ́yìn olórí èyí ọjà rẹ̀ rẹ́dẹ̀rẹ́dẹ́ kó lọ ọjà tó bá ti gbà ń tọ́jú yín bá ti jẹ́ pàrọ̀ náà lè gbà àwọn bá ti àwọn ọ̀dọ́ ẹ̀kọ́ lọ ẹ̀kọ́ lọ́jọ́. Ajagunmọ̀lé wá gbà wá lọ́wọ́ ewu. Èèwọ̀ òkun báláyì. wo àṣẹ mọ́nẹ́mọ́nẹ́ ní bẹ̀lẹ́nu ọ̀ká o àṣẹ gidigba ní bẹ̀lẹ́nu làkọ̀ṣẹ wo òkú kan kì í bára ìròjọ́ mọ́ abara méjì nìyẹn ó ti dòkú ò ṣàlàyé mọ́ wò mí wà lọ dáwọ́ ọbí dúró wà lọ dáwọ́ bàjẹ́ dúró nínú ìlú yìí wò kádàrá rẹ ni o àwọn ẹlẹ́ṣẹ̀ àwọn tó dá ẹ lóró wọ́n ti ń jìyà ẹ̀ṣẹ̀ wọn báyìí báyìí wò dáwọ́ ọbí dúró nínú ìlú yìí nítorí pé aláìṣẹ̀ ti ń jìyà ẹ̀ṣẹ̀ kábíyèsí ìlú yìí gan òfẹ̀dọ̀ lórí òróòró kò lè sùn bẹ́ẹ̀ ni ìlú ò lè wo wá jèbù rẹ kò rèé dìgbì gbàgbé mọ́. ó yá padà padà. àyè mà níkà o kò burú òtítọ́ yóò borí èké bẹ́ẹ̀ ni òtítọ́ ní ó rẹ̀yìn èké ó mà ṣe ó di gbére o. ọ̀rọ̀ rẹ̀ tiẹ̀ ti sú mi torí ẹ̀ náà mo ti ní kí n wá fi kó yín lé wípé ṣe máa ń ṣe náà. kí ló dé yáàkín wà náà kí ló dé yáàkín pẹ̀lẹ́pẹ̀lẹ́ kí ló dé yáàkín ẹgbà wọn yáàkín kí ló pa ẹ̀rín yáàkín dákun yáàkín ọ̀tọ́ bó tèmi yáàkín ẹ̀ sí pọ̀ tó. ìwé ẹ̀ ti dání. ẹ̀ sí pọ̀ tó. yáàkín kí ló dé. ọtẹ ti da. yáàkín kọrin náà àbúrò ọkọrin nù. tí orí ti ìyàwó rẹ̀ ètò kúnjọ sí tí mo ti sọ fún ọ inú òye tójú bọlé mọ́ ó sì dá náà mo sì fún ìyàwó rẹ̀ ṣe tẹ́. yáàkín ìyún ò ní gbé ìwọ ló padà wò mí abẹ́ rí nǹkan bàbá yáàkín. lọ́jọ́ ìtàsílẹ̀ kí ló ń ṣẹlẹ̀. tí orí nǹkan ọmọkùnrin rẹ̀ èyí tí ò ti tẹ́ ó yá àdé wọn ní àgọ́ lọ. mo dára lẹ́nu rẹ̀ yáàkín. ó jà báyìí. tí wọ́n ní ìyálé mi wọ́n ní títí náà. yáàkín kí ló ń sọ pálapàla báyìí. ìyálé mi. yálé rẹ̀ o. ìyá àdìsá tí ẹ̀rọ àdìsá rẹ̀ kò ṣe wo ṣé wàá tó rà bòrò àdìsá èmi mo sọ́dọ̀ ológbò wà ń gbé káàkiri ológbò. àbí ìyá yín. yáàkín. ẹ bá wò kẹ́. ìyá àdìsá abẹ́rẹ́ ọkọ rẹ ti dé. ìyá àdìsá èwo ni eléyìí tó ń ṣe yìí
ìjẹ́ tó lẹ̀. Ṣé rí ìyàlẹ́ mi tó lọ? Kò sẹ́yìn mi. Mo ní òru rẹ̀ mú mi nù lé. Mo sì ní máa lọ. Ṣé wàá lọ́lọ́gbò tí mo sọ ọmọ ń dà? Mo wá ránṣẹ́ kiri. Ológbò yíyan. Ìyá kí ló ń sọ báyìí? Apọ̀tá ń ṣe o. Ìwé ẹ̀rọ títa ni. Ìta ní o. Ìpàdé kò! Ẹyẹ náà! Kí ló dé tó fi pè pàdé pàjáwìrì báyìí? Ó ní ìsọdọ̀ pàdé wa. Olórí ti wà ní gbòòrò tó ti ń kà. Ẹ̀wọ̀ tó ló ń jì ní bá dorí kodò. Ojú rẹ̀ atọ́ ní atọ́kọ. Ọyá ọ̀yẹ̀là. Sọ. Kí mo sọ wọ́n? Kí mo sọ wọ́n lẹ́yọ̀ kọ̀ọ̀kan? Ẹ̀gbọ́n mi máa gbọ́ nílé. Lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ṣé rí nísàlẹ̀ odò? Ó yá ó tó bẹ́ẹ̀. Lánú fọ́n báyìí ní ti pẹ́pẹ́ yẹn. Ó yá àpapọ̀ ẹlẹ́yẹ. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó sọ gbogbo ẹ̀. Ẹ̀yin ni pẹ̀lẹ́ ìyá kí. Kí ló ṣe ìsàlẹ̀ odò? Báyìí ló ṣe rí. Ṣé ìsàlẹ̀ odò náà? Ìyá kí. Ṣé ìsàlẹ̀ odò lélẹ́yìn? Ìyá kí. Ìyá kí. Lọ́ba tán ẹ̀gbọ́n mi lọ́ba tán ẹ wò wọn ò lè dúró wọn ò lè dúró ẹyin ní kẹrẹ ìgbé wọn ò lè dúró wọn ò lè dúró ẹyin lọ́dà àdá wọn yìí. Ẹ̀gbọ́n mi. Ó ti ṣẹlẹ̀ o. Kí ló ṣẹlẹ̀? Orogún yìí ni. Ó ti ń kà. Àṣẹ ọmọ yín tó kú yẹn. Òun ló tọmọ yín, òun ló gbọ́mọ yín tó fi tọ́dọ̀ ológbò. Àṣẹ mọ àbúrò ọkọ yín. Nǹkan ọmọkùnrin tí ò ṣiṣẹ́. Onípò òun ló gbé sínú àbúrò. Àbúrò ọkọ ẹ̀ wo ni nǹkan ọmọkùnrin ṣiṣẹ́? Àbúrò ọkọ yín pípa ẹ̀. Nǹkan ọmọkùnrin tí ò ṣiṣẹ́ yìí. Onípò òun ló gbé tó gbé sí abẹ́bí. Abẹ́ kí ni? Abẹ́bí sùn. Ẹ̀gbọ́n mi ẹ dáríjì mi mọ̀ pé àjẹkọ ni yín. Mo ti jẹ báyìí. Ẹ dáríjì mi. Kì í dáríjì ẹ̀ ṣe bẹ́ẹ̀ mi là jẹ́. Ṣé gbogbo yín pariwo káàkiri èmi àjẹ́? Nǹkan tí wọ́n sọ ń gbòòrò ni. Sọ́tòrí ẹ̀sán lé mi kúrò lé ọkọ. Wọ́n tún lé mi lé àwọn òbí tó bí mi lọ́mọ. Àbí ìwọ ń lanu tiẹ̀, ìwọ ń pè mí lájẹ, ìwọ ń sọ fún mi pé kémi máa wá sílé yín. Ṣé bó rí ibi tí mò ń gbé? Ẹ dá mo fọ́ náà bá bẹ̀yìn. Ẹ máa lọ yín. Àjẹkọ ni nǹkan tí wọ́n sọ ń gbòòrò ni. Ṣùgbọ́n náà wà. Ẹ má sunkún ẹ̀gbọ́n mi, ẹ má sunkún. Ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi. Àtúkútúkú ẹ̀ ló nà ọ̀run. Dáadáa, àtúkútúkú ẹ̀ ló nà ọ̀run tó bá gba bí ìwọ là jẹ́, tó bá gbọ́ ìwọ là jẹ́. Nǹkan tí wọ́n sọ ń ta ni. Tó jẹ́ pé àárín ìlú mi lè rí mi lè ṣe kankan ẹ̀wọ̀n bí tó bá fún mi pamọ́ sí. Ó sì tún kó bàbá àdìsá ẹgbẹ̀ òun náà máa kéré sí ẹ̀. Bàbá àdìsá wà ń bẹ̀. Ẹ padà. Bí mo ṣe ń bọ́rọ̀ mi ń bọ̀. Ẹ wò mí. Ṣé ẹ rí bí ọ̀rọ̀ yìí ṣe lọ yìí? Kì í ṣẹjọ́ ìyá Àbíkẹ́. Ìjọ́ kìíní àná tẹ́ ẹ jọ rìn pẹ̀lú bàbá wu. Ṣé bí mo sọ fún yín? Níjọ́ mo kọ́kọ́ wọ ààfin ìlú wa. Mo ní àwọn irúmọlẹ̀ àwọn onílẹ̀ ti ṣàlàyé fún mi ohun tí ń dà lóhùn yín rú. Ológbò tí ń bá yín jà nígbà ẹ lé ìyá Àbíkẹ́ wọgbó. Ológbò yóò dẹ̀yìn. Àbí bí ṣe ń jẹ́ ọ̀tún jẹ́ bẹ́ẹ̀ ni bó ṣe jẹ́. Kì í ṣe ìyá Àbíkẹ́. Kì í ṣe ìyá Àbíkẹ́ ló di olóńgbò. Ẹ wò ó bọ́rọ̀ ọ̀hún ti lọ rèé. Lórí ọ̀rọ̀ ológbò náà ni òkìkí rẹ̀ má ti kàn káàkiri gbogbo òkú. Àwọn aráàlú sì ti ń fura sí mi. Kódà gan-an ìmọ̀ràn àwọn aráàlú ni wípé wọ́n pológbò yìí. Ẹ sì mọ̀ pé tí wọ́n bá pológbò yìí ewu ń bẹ ń bẹ. Torí rẹ̀ mo ṣe ní kí ẹ jẹ́ ká wá kájọ mọ̀ bá sì ṣe. Olórí kó mọ̀ jẹ́ ń pẹ́ mi nìyá ni bẹ́ẹ̀ tí ẹ fẹ́ kan pè wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ti fẹ́ wá rí yín nítorí rògbòdìyàn ológbò yìí ló ń lu gan-an ká wá nǹkan ṣe sí pápápá kíákíá ni pẹ̀lú mo sì mọ̀ pé ìṣú ń bẹ lọ́wọ́ yín ọ̀bẹ ń bẹ lọ́wọ́ yín ká wá nǹkan kan ṣe sí o kíákíá ni kò sì gbọ́dọ̀ pẹ́. Àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí o òun abá sì jọ wò gígùn báyìí ní ń gún
torí rẹ̀ náà mo sì ní àwa káwá ṣàpérò lórí rẹ̀ àbí olórí èmi ò máa bọ̀ kàn wá èmi ò bá ní ká gbé ológbò yìí ká lọ tà síbi odò kejì tá a bá tà síbi odò kejì náà ìwà náà ní í ṣe yìí ìránṣẹ́ wa náà sì yìí gbogbo rògbòdìyàn tó wà nù á lè rọlẹ̀ á yìí máa báṣẹ́ wa lọ lọ́wọ́ nù. ìyẹn ni pé ká gbé lọ sọ́jà lọ́sọ̀ ká sì lọ tà. èmi mọ̀ pé tá a bá tà síbẹ̀ náà ó sì ń báṣẹ́ rẹ̀ lọ́nà ọ̀run ọwọ́ kàwé wa náà ló sì wá. àmọ́ ọjọ́ wo ni wọ́n máa ń ná ọjà o. ìjẹta òdo yìí ni wọ́n sì ná kan wà lọ. ọ̀la ló sì bójú ọ̀tún là mọ́lẹ̀ ọ̀la ló bójú ọ̀tún là mọ́lẹ̀ ìyẹn ń já sí pé ijọ́ márùn-ún yẹn ń ná jà ká ṣe kánmọ́kánmọ́ kò tiẹ̀ gbọ́dọ̀ pẹ́. ó ti dá a báwọn tó bá wá di ọ̀tún làwọn gan-an èmi àti rẹ̀ òun là á gbé lọ́jà. olórí ìjáfara olórí ìdá olórí ká fi síbẹ̀ àárọ̀ ọ̀tún là èmi lẹ́kọ̀ọ́ jírí. ká fi ṣe pápá àti ẹgbẹ́dọ̀ máa retí rẹ̀. Mama, nítorí ológbò yìí. Ẹ̀ẹ́ta ló lè fẹ́ máa ta. Àpò mẹ́fà ní ta. Àpò méjì. Màmá, ẹ̀sìn àpò méjì àbọ̀. Ara rẹ̀ dákò sí nǹkan tó ṣe. Bí mo ti rà á náà dà, ẹ̀yin náà wo kẹta fún mi. Mama, ẹjọ́ ń gbé lọ bóyá rẹ̀ ní ti yé rà lápò. Mo lọ fẹ́ bọ̀. Mọ́mọ́. Ẹ fún mi, ẹ̀ka fún mi lápò méjì náà. Ẹ̀ka fún mi. Ẹnu òsì rẹ̀ lè bẹ̀ ọ́. Ajé o. Ẹ ta o. Àmì o. Ẹ fún mi lápò márùn-ún. Àpò méjì. Àǹkọ́dì, àǹkọ́ jọjọjọjọ. Àní kí ni a máa ń ṣe? Ìdáyìn náà ẹ̀yin náà lè fẹ́ jẹ ìlú. Abẹ́rẹ́ lè fẹ́ lọ, ẹ̀ ti mọ orun rẹ̀ ẹ̀ mọ̀ kan amóyàn. Tó bá lọ́gbà fún ẹ ní mẹ́ta kòkó ní ọ̀rọ̀ bí méjì. Ní tí máa ń ṣe nìyí. Ológbò kéékèèké lẹ́yìn. Ẹ máa wọlé ìyá mi. Ẹ káàbọ̀. Ìyá dáadáa. Ẹ kújọ́ mẹ́ta. Gbogbo ilé mi ń kọ́. Àyípa àwọn èèyàn mi ń kọ́. Ọ̀ dáadáa. Ẹ káàbọ̀. Ológbò ni mo fẹ́ rà. Abo ni àbákọ́. Abo ni. Abo náà ni mo wá. Gbogbo ètí mò ń bẹ akọ ni. Ó sì kéré. Ẹ jẹ́ nǹkan. Èló ẹ̀sán àpò márùn-ún. Èmi gan ilẹ̀ díje ilé kìí ṣe ológbò. Ẹ sọ sí yìí. Àpò ìjà àbọ̀. Ẹ bá san mẹ́ta. Ẹ̀sán mẹ́ta. Ní ológbò kẹ̀kẹ́ ní báyìí. Abo ni tí máa ya mọ dáadáa fún yín. Kò ní ya mọ. Yóò ya mọ dáadáa. Tí ó bá jẹ́ pé torí àwọn èkúté ilé tí ń dààmú. Tẹ bá lè ti mú délé, tẹ bá ti tó ní tìtàn bá ti gbọ́ wọn. Tẹ bá ti gbọ́ ìyún báyìí. Wọ́n sá lọ. Gbogbo ekú lárò kò gbọ́. Kò gbọ́. Bí ẹ̀sà kò ní jáàbò. Ọ̀dà mi ò tí ì débi mọ́ làpò méjì ní san o. Ilẹ̀ ta ní àpò méjì ẹ̀sán méjì àbọ̀. Ẹ̀sán méjì àbọ̀ kì í ta fún mi. Mo ti rólógbò náà lé báyìí kéékèèké tó yẹ pakọ gbogbo wọn náà. Ìjọ eléyìí o. Ẹgbàdọ̀ mi gbà ní. Ọ̀tún. Ìyálóde rẹ̀ dà. Kọ̀tún. Ṣé mo gbọ́ àṣírí ọ̀padà wá túnjọ́ kan?
ìyálòde rẹ ò sì wá paradà kọ́ ọmọ jẹ́ ìyálẹ́ńkù lé báyìí. mo wí náà mo ní ìyá yóò ṣe nǹkankan ìyá yóò ṣe nǹkankan. ẹ̀bẹ̀ mi náà wí ẹbí ìyá olóyè ọ̀tún ló wí bẹ́ẹ̀. àṣìpa wọ́n wí náà ni wọ́n ń wí ni kábíyèsí wọ́n kà ń wí ni. wọ́n ń wí ni. wọ́n ní ìyá àbíkẹ́ ṣe gbá ó ṣàwo. ọ̀tún. àṣìpa ó sì lóṣojú rẹ olórí. nítorí wí fún mi ní ẹbí èyí ṣe pé ó sojú tèmi gangan kòrókòrò. nǹkan tí wọ́n wí náà ni wọ́n ló pààyàn wọ́n wí ni. sábà àjọ ni. ó dùn lẹ́nu ẹ̀ sáàjì agbọ́n òde awo ńlá. ẹ wò ó kí wá lè bí ìyá àbíkẹ́. ó tó kó bínú ó tó kí ìyá àbíkẹ́ ó fara ya jù bẹ́ẹ̀ lọ tí wọ́n bá fi rú èyí lọ ìyẹn èyí ìjẹ́gbà. ẹ wò ìyá àbíkẹ́ ó gbé tutù nítorí èèyàn nítorí ọ̀rẹ́ rẹ̀ kó fi lè dàbí amọ́ láì mọ̀ pé tutù tó gbé yìí ó ní farapánú nígbà ó gbẹ́bọ ìdẹ̀yìn ẹ̀hún náà ò bímọ mọ́ ọmọ kan so sí Àbíkẹ́ tí wọ́n tún fi kẹ́ pé kó wà lọ́dọ̀ rẹ̀ ṣàdédé ọmọ yìí ti tó lọ tó a tó ń pọnmi fún tí wọ́n jọ ń dámọ̀ràn nínú ilé wọ́n tún padà wá mọ́mọ́ kó lọ́dọ̀ rẹ̀ lọ́sàn-án gan ìyá yìí wà nù bàjẹ́ yìí ẹ sì ti dájọ́ oyè fún ó ti sogbo ẹran kalẹ̀ tó ti ń filé kọtí tó ń fọ́ ẹ̀dẹ̀rọ kà péjọ oyè ń bọ̀ ọ̀tún olóyè ọ̀tún yín dà bàbá mi ní yọjú ta mi ní àwọn oníṣekúṣe oníjẹkújẹ abẹnulọlẹ̀ bí igún bàbá kì í ṣèmi náà wọ́n ní ni àwọn tún pàmò pọ̀ wọ́n tún fa ìlú míì sòdí wọ́n lọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí wọ́n tún yí oyè ìyálòde kú lọ́dọ̀ ẹ̀ tún dúró níbẹ̀ ẹ tì í kúrò nílùú gbàngbàng kábíyèsí ló máa gbọ́ orí rẹ̀ ní òfà ẹ wò mí ẹ wò ó mo ti gbé ètùtù lọ sí agbede méjì ọ̀run òun ayé níbi tí àwọn àjẹ́ funfun wà ẹ wò ó nítorí pé bí àwọn àjẹ́ ayé bá ń bínú àwọn àjẹ́ ọ̀run wa sì máa bẹ̀ wọ́n kò ì tán síbẹ̀ àwọn awọ́ bá kúrò níbí wọ́n tún rẹ̀ ṣe ìpèsè ńlá ẹbọ kàǹkà fáwọn ẹlẹ́yẹ tòde ayé kí wọ́n lè dáwọ́ bí dúró nínú ìlú yìí àmọ́ pàtàkì rẹ̀ rẹ̀ àti kẹ́ ẹ bẹ̀ yá àbíkẹ́ ẹ tùnú ẹ wá dùnú rẹ̀ ẹ wá yọ̀ọ́nú rẹ̀ kó tún rẹ̀ kó lè bá a ran ètùtù táwọn awo yóò ṣe tán bá kúrò níbí lọ́wọ́ ní tí mo fẹ́ ṣe wọn. àgbáwo mo kí yín o bàbá wo ẹ ṣeun púpọ̀ ẹ̀yin awo pàápàá mo kẹ́yìn náà wo bàbá wo ẹ bá mi bẹ ìyá àbíkẹ́ ẹ bá mi forí adé fi bẹ́ẹ̀ tẹ́ ẹ bá bẹ́ẹ̀ tán ẹ tún wá bá ń súre fún un. àbíkẹ́ yóò dà fún ọ ní ṣubú dànù. àṣẹ. yóò yọ. àṣẹ. ohun tó bá tẹnu rẹ jáde ò ní pa ọ́. àṣẹ. ohun tó bá wù ọ́ ò ní ṣekú pa ọ́. àṣẹ. ọ̀rọ̀ rẹ ò ní korò létí ọmọ rẹ. àṣẹ. ọmọ màá ṣe. àṣẹ. àbíyèsí ìtẹ́ bàbá rẹ ò ní jú ọ. àṣẹ. yóò ju ọ ṣe. àṣẹ. ọ dàgbà ọ dògbò. àṣẹ. àwo ńlá bàbá yóò ju ẹ ṣe o. àṣẹ. ẹlẹ́dàá bàbá rẹ lóde ọ̀run ò ní jẹ́ ọtẹ́. àṣẹ. ire lọ̀rọ̀ ọjà ṣe. àṣẹ. ẹ̀yin ìlú o. ìlú yóò ní túmọ̀ a lórí o. àṣẹ. kábíyèsí báni mi sọ̀rọ̀ kankan ní àyè ní ìgbà tí mo fi ọ̀rọ̀ sí inú mo fi ẹ̀jẹ̀ funfun sínú ẹ̀jẹ̀ inú tí mo sọ fún jáde ni nítorí pé kí ni ní gbogbo ọ̀nà tí èèyàn gbà fìyà jẹ ẹ̀dá ẹ̀yin ará ilẹ̀ yìí ẹ fi fìyà jẹ mí àmọ́ mo mọ̀ pé alẹ́ ní balẹ̀ lọ́lọ́run o lóòótọ́ ojú mi rí nínú igbó àmọ́ mo bá àánú padì wọ́n ní orí ẹni mògùn àìṣèlọ́pọ̀ kí nìkan tí mo fi ṣe kí ni mo ṣe nílùú yìí ládùúgbò rẹ̀ tí mo ti ṣe àmọ́ ẹ bá ní mo dáríjì yín bẹ́ẹ̀ lẹ́dàá mi tí ò bá dáríjì yín kọ́ ẹlẹ́dàá mi ti dáríjì yín kò sí wàhálà kankan àmọ́ kí ni mo ti fẹ́ mọ̀ ṣe nílùú yìí gbogbo bí tí mo kú dé pátá mo ti níyì ọ̀dọ̀ yín nìkan tó dàbí ẹni pé òun ò ti wúlò
ẹ sì tì mí jáde àmọ́ mo sì bọ́ sódà àwọn èèyàn gidi mo ń bá wọn rìn mo bá wọn ṣe pọ̀ ó ṣe nǹkan kan àwọn ńlá nínú ìbámu ẹ̀wí rí òkú ọ̀mì dójọba ṣerú wọn nílùú tí ó ti wọ́n tòsí yá ìbàjẹ́ mi gbé táàsì ní mo fọ́rọ̀ ṣiṣẹ́ jẹ́ àwọn gbọ́dọ̀ lẹ́nu máa sọ pé mi sẹ́ni ìyá wọ́n ní gbòǹgbò tó bá kọ́ ni lẹ́sẹ̀ ọ́ ta mi síwájú ni ẹ ti ta mi síwájú mo ti bá àwọn èèyàn gidi ni ẹlẹ́mi bá rẹ ni àbí ìṣẹ́ ẹlẹ́mi bá rẹ ni ẹlẹ́mi bá rẹ ni. ìyá àbíké jèbúrẹ́ àwọn olùgbẹ́. má bínú ó tó kó bínú lóòótọ́ bá a bá ní ká wo ti pẹ̀lá ijó ò ní dùn bá a sì tún ro ti pẹ̀lá ijó ó bàjẹ́ náà jèbúrẹ́ ṣàdúrà fún súre. kí n mọ ṣàdúrà fún mi àwọn ẹni kí n mọ súre fún mi. ẹ̀bùrẹ́ ni ọjọ́ iṣẹ́. ẹjẹ bòrẹ́. elédùà bá mi tún lè ṣe. àṣẹ. elédùà bá mi tún lù ṣe. àṣẹ. gbogbo àfàtì àkàntì kálukú fà elérò àjọkọ kálukú tó. àṣẹ. wọn wá ní fi gbogbo àṣẹ lómi. àṣẹ wa ọ̀rọ̀gbò yóò ní ìtumọ̀. àṣẹ. ẹgẹ́ bí ìyá àdìkẹ́ ṣe ń pè mí wọ́n kú kẹ́mi náà nígbà tí yà sí wọ́n kẹ́ gbogbo wa nílé. àṣẹ. wọ́n kẹ́ wa níta. àṣẹ wa. wọ́n kẹ́ wa láàrin ìlú. àṣẹ. ní gbogbo ní àgbáyé ẹni ìlàwọ̀jà àlè tẹ́. àṣẹ. orílẹ̀-èdè mi o tèmi níkà. ìyá àbíkẹ́ oyè kùnlẹ̀ tí wọ́n fún ọ jẹ. èmi oyè nílùú ìlú yìí ìlú tó tún jẹ́ pé tó nípa tó tún ní kìmídùrí lọ bó ti bá wọn lò pọ̀ bó ti bá wọn sí mo ní pé ilé sanmi ó dùn joyè lọ ẹ jẹ́ àmọ́ bẹ́ẹ̀ jábí yìí mi lọ iyì náà sì ní tán lára mi kò ní tán lára gbogbo wa. àṣẹ. ìyá àbíkẹ́ má bínú torí ọmọ yìí bẹ bàbá yìí mọ́ gbà bẹ́ẹ̀ sì ní bàbá yìí bẹ ọmọ yìí mọ́ gbà ọ̀gbọ́ tó wá rí lórí ọ̀rọ̀ tó lóye tó sọ mo gbà á bẹ́ẹ̀ àmọ́ ó sì ọmọ bẹ nínú ìlú yìí torí oko mi ti ń bẹ ní ìsàlẹ̀ odò lọ́hùn oko kòkóhùn gbogbo ẹ̀ pátápátá mo yọ̀ǹda ẹ̀ fún ọ. bẹ́ẹ̀ ni oko ẹ̀yìn tí ń bẹ lẹ́gàn mo yọ̀ǹda gbogbo ẹ̀ fún ọ. ọmọ jẹ́ tiẹ̀ látòmí lọ. wọ́n wàá mú àwọn ẹrú mi méjì wọ́n máa kẹ́ ẹ lọ́tùn wọ́n máa kẹ́ ọ lósì tó o ti gbọ́ ìyá àbíkẹ́ má bínú mo forí adé bẹ̀ ọ́ ọlọ́ọ̀bì kan àjọ máa gbé nùlú yìí náà ni tó o ti gbọ́ ọmọ bínú. awo ńlá bàbá wo gẹ́gẹ́ bí ètùtù tẹ́ ẹ ló kù tí a ṣe àwọn olóyè wọn kó ohun ètùtù wọn kó abàyín lé láìpẹ́ láìpẹ́ náà. kábíyèsí olóyè ẹ ṣeun. Ológbò ìyá àbíkẹ́ o ológbò ìyá àbíkẹ́ o ajẹ̀fúnjẹ̀dọ̀ ajagunmọ̀lé wá gbà wá lọ́wọ́ ewu olóńgbò ajagunmọ̀lé wá gbà wá lọ́wọ́ ewu olóńgbò ológbò ìyá àbíkẹ́ o ológbò.